Fọláṣadé Ẹ̀mẹ́yà Akínyẹmí. Jayéjayé kọ̀ọ̀kan jayéjayé kọ̀ láyé bí ìrọ̀. Àwọn ọ̀rọ̀ ilé ọlá láti bí ẹ. Ọlá náà ní ìwò ẹ̀ẹ́gbà. Ìwọ ti ká alára tún ṣiṣẹ́ lọ́wọ́. Irú orí ti wọ́ lóye pàgbé ẹ̀ ọmọ bọ́lá ilé ìrèdè mi. Ó ti lu ọ̀la mi lórí ìrẹ́. Ayé bẹ́ẹ̀ mi ò ọ̀bọ̀ra wá. Fàṣà mi ọ̀bọ̀ra wá. Sẹ́ni àlọ́ tẹ̀lé à, èyí àṣẹ yàlọ́. Wọ́tà mọ́mọ́, wọ́tà mọ́mọ́, wọ́tà mọ́mọ́. Mo jù wọ́n lọ kẹ́lẹ̀ Fọláṣadé. Yọba mú èkó so. Ọmọ ṣiṣẹ́ wà sí Ukaiye. Láti kékeré ọjọ́ ní àlàjá Fọláṣadé. Mo ti lú owó mi, mo ti lú owó ńlá. Mo bẹ̀ ní bọ́lá rẹ̀ yá. Fọláṣadé, Fọláṣadé. Ìyàwó Mẹ́yọ̀ Fọláṣadé. Èrò tọrọ Ìbàdàn tọrọ Òṣòdì tọrọ Èkó Ìdúmọ̀tà. Tẹ̀ra bẹ́ òkúta Fọláṣadé. Tẹ̀ra bẹ́ Ìbàdàn. Ẹ má bẹ̀rẹ̀ Fàṣádì. Òyìnbó aláṣọ Fọláṣadé. Fọláṣadé, o ti pẹ́ nínú ayé kan. Ó pẹ́ nínú ayé kan. Ó pẹ́ nínú ayé kan. Fàṣádì, ó pẹ́ nínú ayé kan. Ìyá aláṣọ Ayọ̀kẹ́lẹ́ bíbí níyọ̀. Ó bá jayé gidi. Ṣèlú má dùn kó má bá àfikì. Ọmọ tàjà omi ìgbé ló ń ṣẹ́rí wá. Ájọ ṣẹ̀rí bá tún àríkẹ́ adé. Àríkẹ́ adé mi bàbá àrùn sùn. Ó kí ẹ kí iye àríkẹ́ ṣẹ̀rí ìgbà tó. Ajá Síkírá máa ń kó ọlẹ́ Síkírá. Ọlẹ́ni Síkírì láyì. Mọ̀nísà máa Síkírá. Iye ọjà wá sí ẹ̀rọ mọ́nì. Ìrìgá ibi wọ́n bá ṣírí. Àdúrà ẹ̀ àmàlà bá Síkírá. Wọ́n dá mọ́nìlá àmì àṣàkó lórí ìrìn. Ẹyin mọ́ náà wà ní ẹjẹ́ gbọ́. Síkírá tu mi, Síkírá tu mi. Ó kì í yẹ kó àbúrò tí fún fọ́sánsó bá ń gbé. Àti káfíìmì ìṣòro tí ó. Káfí nítorò torí ká fáyà. Ọmọ ní ẹ ká fáyà tù. Ẹkú ẹ̀dùn tí ọba Jàfó. Oníbàárà ẹkùn mọ́ kí ẹ kí ìyẹn Jàfó rí. Ọ̀tọ́rìtì yóò ṣe Jàfó. Kìnì wo ló lájú gbogbo ọmọ ńlá dé? Wọ́n tún bọ́ ọdún ní balẹ̀ ẹ̀yìn ara wọn.
Jọ̀wọ́ kìnìún wo ló lájú tó múramúramú ẹranko tó bá bẹ̀ lágìjù àfẹwé ìbòra. Àwọn ìwọ náà kọ́ wọn iṣẹ́ pamọ́nú. Jọ̀wọ́ wọ́n bá gbàgbé wa nígbàlẹ̀ wọ́n tẹ̀lé ibà fún wa àmàlà pé olóhùn bí ọjọ́ bàbá délé o.